aboru agboye mo ki gbogbo baba alawo mo ki eyin baba mi mama mi emi omo yin na ni baba alawo awodiran olaifa mo ki wa pe aku jo meji jo meta mo si ku wa pelu rogbojiyan ele to nlo ni ilu lowo lowo rogbojiyan airowo na owo won ohun owo la to fi gbowo to won epo na are polo nigeria wa koluku musu ogun sele lotun lo si ilu ibadan won se ti won ilu abekuta won se ti won sugbon mo fe ka mo pe mo san mo kan lo yin kan ta wa ba wa nbi kan to gun ti sele o se se ko sele abi ko mo sele ni sugbon lagbara lowo ifa awo ni gbogun lo won ti mo wa fa won lolufe mi mo fe fi asiri ogun mo kekere sile tori awon yoruba ni o nbo nbo awon la debi olohun je ka rogun ni ilu nigeria o a si ni ba won pupo ajo fun tori fa so ninu odu mimo re ifa ni oyoku bi woriti adifa fun won ni ilu ikuku niji won gbe nku bi isu bi isu ifa mo je ba won pupo ajo ku o igba lewe igba igba mo ni to ri lagba lowo ifa lagba lowo olodun mari a ni ba won pupo ajo ku e gbo gbo eyin olulufe mi fata ije ka lo soju eyin ororo kan to je adie nile ni eyin ororo kan e je ka lo soju ape tuntun eyo kan e je ka wa lo toju odidi atare san ape tuntun e je ka gbe kale a fi eyin ororo kan si lo sinu ape yi atari ta wa mu yen e je ka yin ka yin ka yin ka da gbo ko je egun re ka janu o ma atari ka mo so lu eyin le yo kan titi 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 ta fi so lu tan yo mo ba bi igbati eyan ba so ogun kan ta ba ti a so lu tan a wa fi deri re de ta ba ti deri re de a lo jo a ni je ko ta danu a jo titi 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 ti o fi jo tan to ba jo tan to ba ri lago kan lo a lo fi o eko mu ogun yi o je sugbo olodumare je ti lo ogun boni e ma je ka fi oju kekere wo tori ale ni ko ni sele ko sele sugbo e je ka lo ira daada mo kan mu ele wa fun gbogbo eyin olodumare ni te ma ba mi like ten share ten comment mo tun fe ke ba mi share re tori awon yoruba ni ba ba soko nle o se se ko ba ro ara awon ba ba soko lo ja won lo se se ko ba ra ale ale wo pa wo ni ibi e tun mo ka are lomi to n bo lati ibi ise won yinbon lu ibon ba lapa agba lo fa asitan ba ati ta agbon ko le ba wa o a ni de ni tan wa yo ibe yo se be o ifo ba wa se o imo mo ina ni baba lawo awodiran life ba mi like share comment ire o.